بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Ajo pe fun Olorun Oba. Oba o ni ando pe fun. Oba to ja si pe la ta husnatu wa la nawm. Oba ti ki so ti ki to. Oba to ja si pe la mi yadidu wa la mi yulad. Oba ti lo bi me tani ko bi. Oba to ja si pe ya halu fi ma khalu ki man yasha. Oba si wu to ma si lori awe da. Oba da ni an dupe fun alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Olorun Oba na ni an dupe fun. Mo da lori ajin je tan ri lo ko wa si fun olora yi a wa fi ti olorun oba a fi ki anabi wa muhammad sallallahu alaihi wasallam ani ti olorun se ni rahmatan lil alamin o se ni ke fun gbogbo agbalaye o ki olorun ona olorun ko ma ba to wa tan wa ra le ra tan to ra le a wa fi ti anabi Abiki a tofa nabi mo kan fi anabi kan fi mawa Allahu Akbar Allahu Akbar Radu Sheikh Adam Sheikh Kamaluddin Allahu Akbar Tajul Adab Tajul Mu'min Allahu Akbar Afa wala ya Ki karbu gba won ni Olorun to si lo be bismillah qul huwa Allah bismillahir rahmanir rahim Allahu Allahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad ki ama fi akoko ka ma fi soko ba ni se radio ba wi wo lo won jona ba no ba soro yin ani data nsu ko sin ke ka ba yi afa mi ti o ko ba ka alquran afa wa yi da ke ba ko ko daru ko yin fa ara yi afa tuwan allah afa mi agba A'udhu billahi minash shaitanir بسم الله إنا أعطينا بسم الله الرحمن الرحيم إنا أعطينا فالقرزة فصل لربك والنار إن زانيك هو الحقدار آمين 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 كي أما في أكوكو سوفو أقول لهم أقول تتي يا نبي أتي تولون باكنا أفا وابا سي ستيني وابا وسنتي واسو تاتي بولي أشوا أدامو Ati siwasi. Ṣé o ka ma dìde nu ti siwasi? Àbáwọ̀ àgbàlagbà ti siwasi. Ṣùgbọ́n ọkọ̀ máa já sí nípa wa náà wá ní sọ kankan ní èyí táwa ń se. Afárá tí wọ́n bá wa se, wọ́n bá dákọ̀ wọn fún àwọn aráalé. Bismillah. Asalaamu alaykum wa rahmatullahi wa barakatuh. Amin. Rahmatullahi ta'ala. Rahmatullahi ta'ala. Amen. Allahu ala solai
ọ̀fáàsà lẹ́hà dábì ń tọ́ ìbúnà gbogbo àtúntún kò láyé tó jẹ́sùpé àwọn òwúrà fáyé wọn ẹ̀ndàkùnbà àṣà àmì Amin kun fayyaku. Amin amin. Wala quwwata illa billahi al-aliyyil azim. Amin amin. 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 Wala quwwata illa billahi al-aliyyil azim. Wa la wa na ta ko sama na na wa ya kulu ba ni na ta ni sa oni oni na yibu samani na wa la haibu fina gogo wa wa buga an so ni pe ifo da
ani padan wo sele a so yi pe ko ba di eyan ba ti lo o ju pe ko lo ni o ti de aye ba le oni na hibu samani na wa de na oni anbu igba gbogbo an lo pe igbo da eyin na wo gbogbo kan kaluku n pa wo ebi an pa owo an pa wa irina aye ni fokan ba le a ye n sele ta ni gba gangan ta ni gba ta ni gba wala haibu fina awa gangan la ida n wa n se mi da ni se wo da e je kini ati ka bi rawo kini nkan tin be na okan wa kini be na okan wa ba ah ma tin be ninu okan wa won ni lo le ye lo le wo tin be na okan se be wo olohun be na okan re ni abi o si allah akbar wa na ju sa sa ma ni bi ge sa bi won ni a de n bu gba lai jo pe gba se wa ai se pe gba se wa o se wa awa gangan ni gba ta wa no gba awa na la n bu ga wa allah akbar olohun ni jo da fun gba yi bo ni o se wa da fun wa iwo na lo o so pe apejuwe eyan be nu le owo ile re na ni boya wa because wole iya kone da fun mo se a bi ka sun de won se a wole won mu kilo won kone da fun ta ni be nu le allahu akbar wa ala nbe abajo ba ti se yan nu le ko sin tin je le allahu akbar body ara wa yi body lasan ni emi gangan ni ja wa temi e ba ti ku nbe ko sin tin ja wa na la fini ka lo le be wo olohun lo le be ru olohun e je ka lo le be wo ma mo kan ma kan be wo olohun odo emi ati e je ka lo le be wo olohun ta ba di be wo olohun okan wo ba ni allah okan wo ba ni nijo kan musa nijo ni e lo bi je je na lo le ba olohun ba re soro o wa di wan lo oni ohun bi okan kan oni ohun lo okunrin kan okunrin ye n wa sunkun yabu ki mi ko si ya ti lai n sunkun fi be go olohun ana yo okunrin ye olohun e wu re ni n sunkun ni to yi pe n pa ya re e ba eyan e ba da ka ni olohun ya to si pe n pa ye o ba ri teyan ba boya kankan se yan abi boya kini kan sele o ni saba bi o allah akbar to musa a fe o fe da jo saba o fe da jo na olohun e wu re ni yabu ki mi ko si ya ti ka tori be wu re n pa ya re n sunkun lai si be re ni kankan o ni iye olohun ki lo de temi jin olohun ni lamu abi fi bi lawo ini fori jin ki lo wa di temi fori jin musa ni ya robbi imansa iye olohun ki lo de to fi ni fori jin ki lo de to fi ni fi ori jin olohun wa fun musa le si na pe musa ati olohun ko si olohun lo so pe kene olohun wa fun musa le si pe okunrin yi itin be lokan re o bi tun ya tun to ati hayo mu ni to ati ma o bi iya ya o ni pe o ifi aye o mu mu lokan re ifi aye do mu lokan re ifi aye mu mu lokan re ju ko tele temi lo ati ife mi olohun tori na ni ifi ni forije pe te se yen kan fi soja aye ni o gba wa pa wo ta yi pe aye bo la so ni se ni a wa gege la so kini kan ti ka lu ku gbe sinu e mi tin se allah akbar ina de olohun to wo ba ẹ ká bẹ̀rù ọlọ́run tá a bá ti bẹ̀rù ọlọ́run gbogbo nǹkan tá à ń sọ pé báyìí báyìí gbogbo ó dìrọ̀ ọ̀hún àwọn tàná ìbẹ̀rù ọlọ́run wọn ní àtẹ́kùwà wọn bẹ̀rù ọlọ́run pẹ̀lú ìlàsọ̀ ọkàn wọn tó mọ́ kàwọn tó mọ́ lálẹ́ yẹn wàlá kí sọ́ọ́lẹ́ àmọ́ gbogbo sẹ́tù àwọn tàná ìsìn àwọn ọmọ ọmọ àwọn tàná yẹn ẹ rí i pé tí wọn bá ṣe ń pariwo àwọn tí wọn tó yàpọ̀ ń bẹ̀ jù díẹ̀ náà ni òtò àyíjọ wà nù ayé ọ̀hún tí wọn tó yàpọ̀ ń bẹ̀ torí pé kí ni àwọn bàbá tàná àwọn tí wọn bá wọn ṣe nǹkan kalẹ̀ wọn bẹ̀rù ọlọ́run pẹ̀lú ayé ọkàn ọkàn wọn mọ́ odò èmi àti ẹja náà bẹ̀rù ọlọ́run kí abàlè pàdé ojú ire ọlọ́run torí pé ẹni tó bá bẹ̀rù ọlọ́run ó ní pé ló kù níbi gbogbo àwọn wàábù tí kálukú wa ń wù lásìkò yìí à ń wù wàábù púpọ̀ jù ọ̀láyà ń wù wàábù ajínyàn gbé aláǹwù wàábù látàtúndà ń wù wàábù
Olorun si Olorun ba mo ti o ba si pe Olorun Olorun wola kankan mo wa lai Olorun o ka o se bua dauda o kan mewa yen amọ to ya asiko be ni to pe na Olorun wo mo la ba si ni gbogbo nkan ba je yi nkan o si tun seku si bi kan Allahu akbar Allahu gbogbo bo si ba je to Olorun si Olorun ah o si tun seku Allahu akbar o seku ti o ba se yin o ni e kan ma de titi e ma ba o yan o ma ku ka re mo ba ki lo si Allahun bo se nsanu wa yi ma lo sanu wa amin amin ya allah amin ma lo sanu wa amin ma lo sanu wa amin ma lo sanu wa amin la haula wala quwwata illa billahi aliyil azim wala quwwata illa billahi aliyil azim Rabbi rakisati ama yasifun wa salam ala mursalin alhamdulillahi alamin ah hadda